ọmọ ológo lọ́ọ́ gba lẹ́sìn lọ́dọ̀ Ọọ̀ni Ọ̀jájá afìdípọ̀tẹ̀mọ́lẹ̀. Dùndún ọmọ ń fi ọ̀rọ̀ gbogbo ṣe àpamọ́ra ni ọmọ ológo lọ́ọ́ gba lẹ́sìn lọ́dọ̀ Ọọ̀ni Ọ̀jájá afìdípọ̀tẹ̀mọ́lẹ̀. His Imperial Majesty Ọba Ẹniìtàn Adéyẹyè Ògúnwùsì Babátúndé Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀, ẹni tá a bí ní ọjọ́ kẹtàdínlógún oṣù kẹwàá ọdún 1974. ọmọ ológo lọ́ọ́ gba lẹ́sìn lọ́dọ̀ Ọọ̀ni Ọ̀jájá afìdípọ̀tẹ̀mọ́lẹ̀. wùmí wò orí tó máa dádé inú agorodẹ ló ti ń wá, ọrùn tí ó lè jìgbàrà ìlẹ̀kẹ̀ inú agorodẹ yìí náà ni ó, bèbèdí tí ó lo mọ́sáàjì àkọsọba tó ń koná yanranyanran inú agorodẹ náà ló ti ń wá. ọmọ ológo lọ́ọ́ gba lẹ́sìn lọ́dọ̀ Ọọ̀ni Ọ̀jájá afìdípọ̀tẹ̀mọ́lẹ̀. kábíyèsí bọ́lọ́run bá mi òkè bó ṣe gbé hàn sípò àgbà, ó gbé hàn dé orí àpèrè àwọn baba ńlá wọn, orí ìtẹ́ tó ga jùlọ nílẹ̀ Oòduà nílẹ̀ Káàárọ̀ Oòjíire bí láàfin àgbáyé Ilé-Ifẹ̀ Òyìnlàgbò. bàbá dé ipò Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀ ní ọdún 2015. ọmọ ológo lọ́ọ́ máa gba lẹ́sìn lọ́dọ̀ Ọọ̀ni Ọ̀jájá afìdípọ̀tẹ̀mọ́lẹ̀. wá wò mí bí kábíyèsí ṣe dé orí ipò tó ga jù nílẹ̀ Oòduà tó, kábíyèsí tó ń gbìyànjú, wọ́n tó ń gbìyànjú pé ọmọ ológo tàwọn náà mà tó gbọdọ̀ dúró sójú kan. tó o bá dé Ilé-Ifẹ̀ o máa rí Ọ̀jájá resort, tó o bá dé Àkúrẹ́ wàá rí Ọ̀jájá park, bó o dé Ìlọrin Àfọ̀njá ẹnu dòjúyọ̀ o máa rí Ọ̀jájá yunifásitì. ọmọ ológo àkàbà tó o ti wà yẹn kú oríire, túbọ̀túbọ̀ tẹ̀síwájú, ọlá ò tí ì pin, ọlá ò pin, ọlá ń tẹ̀síwájú ni. ọmọ ológo lọ́ọ́ máa gba lẹ́sìn lọ́dọ̀ Ọọ̀ni Ọ̀jájá afìdípọ̀tẹ̀mọ́lẹ̀. wá wò mí wò ọmọ ológo, gbogbo ajá tó bá ń gbóni kọ́lé èèyàn máa ń jùkú mọ́ o, èèyàn máa ń ní àwọn àpamọ́ra. Dùndún ó fi ọ̀rọ̀ gbogbo ṣe àpamọ́ra. nígbà kan ṣèbíwọ̀ náà gbọ́ ọ̀nà mọ̀ wípé Ìgbòho Òòṣà Sunday Mọ́jàsọ́lá ó sọ̀rọ̀ sí kábíyèsí, ó sọ̀rọ̀ sí Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀ Ọba Ẹniìtàn Ògúnwùsì, ó sọ̀rọ̀ sí wọn ṣàkàṣàkàṣàkàṣàkà lórí ẹ̀rọ ayélujára. ó fẹ́ gbiná ńgbà náà lọ́hùn-ún, kábíyèsí ò mọ̀ sọ̀rọ̀ kankan. ìgbà tó wá yá ń kọ́ lọ́dún 2015, Sunday Ìgbòho ẹnu tí ìgbín rẹ̀ fi bú òrìṣà ó mú lọ sí ààfin àgbáyé ní Ilé-Ifẹ̀ Òyìnlàgbò láàfin kábíyèsí Àdìmúlà Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀. Sunday Ìgbòho ní kábíyèsí ẹnu tí ìgbín mi fi bú òrìṣà ó mòfin lọlẹ̀ yìí, ẹ foríjì mí, ahọ́n ló gbé mi. kábíyèsí sì ní dìde lẹ́ o, adìẹ òkì ń lọ́rùnkún ẹjọ́, èmi ti dáríjì ọ́. ọmọ ológo ni ìwọ náà lọ́ọ́ gba lẹ́sìn lọ́dọ̀ Ọọ̀ni. ṣe bó mọ̀ yìí pé ọ̀pọ̀lọpọ̀ ọba, àìmọye ọba tó ń sọ̀rọ̀ ṣàkàṣàkà sí Ọọ̀ni ò mọ̀ sọ̀rọ̀ kankan. ọmọ ológo lọ́ọ́ gba lẹ́sìn lọ́dọ̀ Ọọ̀ni Ọ̀jájá afìdípọ̀tẹ̀mọ́lẹ̀. gbogbo ajá tó bá ń gbóni kọ́lé yẹn máa ń jòkó fún o. ààrẹ Agbáṣàgà amúlùdùn àtọ̀pẹ̀pẹ̀ àgbáyé ló kọ tèmi.